very short transmission, 24th of July 2024. I say good morning and welcome. Yoruba Nation Self-Determination, as we continue to campaign and ask questions surrounding why Nigeria has never worked and why it is not likely to work. Many reasons, and those reasons we'll be discussing them again at the early hours of this morning. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a tún káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo wa pé a káàárọ̀, a dẹ̀ kú ìdájí. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ló dé tí Nàìjíríà ò ṣiṣẹ́ for the last 63 years or 64, depending on the year. Many reasons, and some of those reasons, many of us know it, but sometimes we just need to remind Yoruba people that Nigeria was not designed to work from the day one. The establishment of Nigeria is for those to create wealth for themselves, while many of us struggle in that contraction known as Nigeria. So this morning, in just about half an hour to 40-minute maximum, I'll be giving you some of those reasons again, because many people are still having the hope and the feelings that Nigeria will eventually work one day. But if you're still one of those, I want you to remember that the globalist does not want Nigeria to work, but they want Nigeria to remain like a statistics. So at exactly almost 10 minutes before the hour of 5 a.m. in London, where we will be having this very short program again, I want us to remember that we are doing this not because of ourselves. We are doing this because our Iromo Yoruba, we are already trapped in what is known as Nigeria, and the quicker we let Nigeria to be, the better it will be for every single one of us. But since many Yoruba people always disagree, because maybe they are feeling that there will be something in it for them, and that's the reason why most do not want to support this campaign for Yoruba nation and independence. Some even question that Tabagba country, she animaloma barawaja nibe, as if our Germany, our France in their own country work in Baramoja. But one thing you have to remember is that nobody's going to come and give you the freedom. So that freedom has to be something that we have to fight for. And the fight is not just by weapon. It is a spiritual fight. It's also as much of a physical fight as well. So for the next half an hour in this broadcast, we'll be treating again the topic that we are dealing with this week, which is the judicial system that has failed every single Nigerian since the establishment of Nigeria, because the British never wanted Nigeria to work. If otherwise, nobody should have taken the advantage of who we are. So Ishewa Funlewa Orilede wa Kagbega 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 Faleri Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. We're working with time this morning, so that means at about exactly almost 5:30, this program will be brought to an end. So please share the program and let's take advantage of every second, every minute into this broadcast, to make
those analyses and the discussion of this morning. Kí ni wọ́n pè ní self-determination, and why do we want to have our own country away from the contraction many of you still believe is a country? Dangote is crying. Please do not cry on behalf of Dangote, because you will be wasting your time. He's just looking for sympathy. Sympathy and lọ́dọ̀ because they are all criminals. Every single one of them have taken advantage of Nigeria, and no Nigerian should seek any reason to be feeling uncomfortable with some of what Dangote is saying, recently in some few days. There's a lot happening, but I will start with a particular video that I came across. We've been telling you the Irish people are not very comfortable with the foreigners anymore. They want to take back their land, while we want to give our land away to the Igbos, the Hausas, the foreigners, rather than us to come together and stop it through a proper, a proper independent country. The longer you are in Nigeria, you will not be able to stop a lot of things, because as much as you are part of Nigeria, as long as you are part of Nigeria, you will not be able to stop what is presently playing out in Nigeria today. You will not be able to stop it. It does not matter how much your criminal politicians tell you that we can stop it, this and that. They can't, because every Nigerian has a right within Nigeria. That is the way Nigeria is structured right now. Every Nigerian have every right, regardless of the state laws, whether your state will then produce certain laws to stop certain things, especially, as many of you are concerned about whatever is playing out within the Southwest today. No matter, as long as you and myself remain in Nigeria, every Nigerian would have the same right like you. And that same right might not apply, especially for those of you that are going to live in the northern part of Nigeria, because we know that the northern part of Nigeria is no longer Nigeria. We are still classifying it as Nigeria. Many of you know that, but you are all living in denial. You're waiting for Baba Adeboye to tell you that Nigeria is not working. Those men are not going to tell you that Nigeria is not working, because so most of you looked at them as men of God. I don't see most of them as men of God. I see them as businessmen that cannot say the truth. And I can wonder why millions of followers of these religious leaders, are expecting the best out of, some of your leaders from the religious section, and probably even those that call themselves, they are fairly Koda. Attack Koiki láti ọ̀dọ̀ àwọn Ẹgbẹ́kọ̀yà. I pity a lot of you. It does not matter. Look, I am 3,000 miles away from Nigeria. I have a better life that I can live here for the next 60 years. But most of you in Nigeria will struggle to even have 3 square meals, not to talk about good healthcare, good education for your children, and so many other things. Look, people die accidentally in the UK. There's a lot of mishap. There's a lot of problems as well. But even if any of such happen to some of us in the UK, we are guaranteed that our family will be taken care of for the rest of their lives. There will be so much injustice in Nigeria that millions of you will not be able to stop. And that comes from the judiciary aspect of that shithole country you're calling Nigeria. Because Nigeria is not a country, but Iro, what if it ba Nigeria je? So many people are thinking that Baba Adeboye ma gbowo soke aba Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ẹ jọ̀ọ́, àwọn criminal politicians yìí ẹ bá wa kó sí wọn nínú kó ṣe dáadáa fún wa. They're not going to do it.
We saw how the whole thing played out when Yemi Osinbajo, another redeemer, and this is not to attack Christianity, it's just the fact. And many of you know the fact, but irọ́ expect àwọn bàbá yẹn, àwọn lè expect pé kó sọ̀rọ̀ sókè. So until táwọn bá sọ̀rọ̀ sókè ní púpọ̀ nínú yín máa accept pé lóòótọ́ ó ti di àsìkò tí Yorùbá gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà. But we are here. We will continue to remind you that if that is what you're waiting for, well, your life will be at risk. So let me quickly put this video that I met yesterday, because I am following the Irish people. They're very, very bitter. Well, now fair foreigner money lo kí gbogbo wa padà lọ sílùú wa, èyí tá ṣe pẹ̀lú àwọn náà ti tó. But kì í gbọ́ràn, aláìgbọ́ràn ni wá. But yẹ ká kọ́kọ́ gbọ́n tí olóyè sọ níbí báyìí. A man of the truth, a man tó mọ̀ pé lótìtọ́ lódodo ìyà ń jẹ wá, wọ́n ti fi security, wọ́n ti fi ṣe, wọ́n ti fi tayò, wọ́n ti fi ta kàlòkàlò ní Nàìjíríà. Mo kí bàbá Akintoye dáadáa. I spoke with him. He actually called me. It's a privilege to have somebody like that to pick his phone, and out of the millions of Yoruba people, the discussion is not for public consumption. All I can say is that I'm just privileged. I am not probably the only best out of the millions of Yoruba people, well educated, but I'm well educated. Can get the hell out. Àfikẹ́lọ́mà jó Davido, General Mali, Jota Kasufre. Èyí tó yẹ kí gbogbo wa ká fi ọpọlọ wa ká fi support bàbá yẹn, ká fi ràn lọ́wọ́. Àwọn olòṣì tẹ́yìn pè ní àwọn elite, àwọn born bastard. Àwọn tó yẹ pé ìpè wọn máa fún lójoojúmọ́. Wọ́n ní support bàbá yẹn. Àwọn olórí burúkú lọ́mọ máa ṣe analysis òfò lójoojúmọ́. Analysis yẹn ló ti ń ṣe fún Nàìjíríà láti how many years to date tí yà fi ń jẹ gbogbo wa. Lóòótọ́ àwa kan ti escape, but millions of you will not be able to escape because British only fún yín ní visa. Ó kàn máa select ni. Wàá kàn select méjì mẹ́ta, even if you go to anywhere. The same thing America, the same thing all the European countries. Àwọn ìlú tí Dangote ń dárúkọ nísìn, ó pẹ̀lú kan ní Malta, ó ní NNPC, wọ́n lọ set up in tó ń pè ní blending machine tó fi ń blend the crude oil. Wọ́n dìídì lọ set up sí Malta. Wọ́n wá move crude oil láti Nàìjíríà. Crude oil tàwa wá gbé lọ sí Malta. Wá reproduce ẹ̀, wá refine ẹ̀, wá dá padà sí Nàìjíríà. Wọ́n wá ń fẹ́ para wọn. Ó ní òun kó 100 million fún lórí burúkú Fáṣọlá bomb bastard àwọn olòṣì. Ṣéyàn làwọn yẹn. And when we are sitting here, some of you idiots, ẹ wá máa defend àwọn olòṣì. Èló ni wọ́n gbà nínú 100 million. Àwọn ọmọ Èkó àfẹ́jẹ́ kí gbogbo Èkó eventually, Málà ti gbẹ̀kó mọ́ yín lọ́wọ́. Most of you fight the Igbos while many of you keep quiet when Fashola, Ambode, and Olori Buruku Sanwo-Olu were collecting money on behalf of Dangote, Tonko fún Tinubu. Where is the $100 million? Èló ni wọ́n gbà níbẹ̀? Idiots, defending nonsense. How much did you collect from that? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ Olóyè Ìgbòho, bàbá tiwa, ànábì tiwa ní wákàtí. Èmi ò rí Jésù, èmi ò rẹ̀ pàdé ànábì. A kò gbọ́ ni nínú ìwé tó kọ fún wa, Quran àti Bible. That's all we saw. Kódà Ògún, Àbá, Ọbàtálá, ìbọn lọ ti ta Ọ̀ṣun festival, wọ́n ti ta dànù. They've sold it. Àwọn olórí burúkú, àwọn governors òfò, àwọn bàbá burúkú. But ẹ jẹ́ ká gbọ́n tó lóye sọ níbí bá. This was during his mother's burial. It's just a reminder. Torí pé elétí dídí ni gbogbo wa, a kì í gbọ́ràn. So we have to keep reminding ourselves that security lákọ̀ọ́kọ́, ìlú tí kò bá ti ní security, ìbọ̀lẹ̀ ti fẹ́ rí tourism. Kudos to Arole 1010, my brother. Wọ́n gbé brother wa kan wá, wọ́n ní ká wá ṣe tourism. How are you going to do tourism? Ṣé mo tán pè ní tourism? Tourism is not set up by the people. Government ló máa set up tourism by first implying the laws and the policies so that the airline tó ń gbéyàn bọ̀. Do you know how many people will be paid for the glitch to ṣẹlẹ̀ láìpẹ́? Millions of people. And I haven't got the time this morning, so let me just go straight to it because I'm really pressed with time. Oyekati Bere, Mokibugwa. I will not be mentioning names, Mokibugwa, because 5:30, I want to end this broadcast. But it's okay. You go watch out.
Now, point tí bàbá olóyè Ìgbòho raise níbẹ̀ yẹn pé Buhari ti fi Nàìjíríà yáwó. Many of us are just waking up in Nigeria. Nigeria has been sold off completely. All the crude oil don't jáde nísìnyí nínú Nigeria for the next 50 years is not in our possession anymore. Our foreigners ló wà in charge. So your petrol will go up to 1,000 to a liter before the end of this year. Pounds, near and no, the pound sterling is about almost 2020. Dollar, it's in loss 1,700. So it will continue to go up because into a coffee shop, what if it listen? Because what if it yawo, lower IMF, lower China, and the rest as well. Olóyè dẹ̀ sọ nígbà yẹn ní February, but nítorí èèyàn máa lè Yorùbá, kò ń ṣàwọn ọmọ kọ́, torí èèyàn ọmọ kọ́ mọ́ra yín, gbogbo wa mọ́ra wa, àwọn máa lè APC, àwọn ronú, àwọn olòṣì, àwọn àfọ̀njás, àwọn akótilétà, tọ́ní ká lọ dìbò fún Tinubu, ẹ ṣáà ti dìbò fún tọ́nísìn, ojú gbogbo yín ti já. Èyí tó bá wùn yín ni kẹ́ ṣe. Koiki má jẹ́ kó protest. Èyí tó bá wùn wọn ni kó ṣe, èyí tó máa da Nàìjíríà rú lèmi gbàdúrà lójoojúmọ́. Tá bá fi dẹni wẹ̀rù kó dàrú. I don't give a fuck. I don't give a fuck ni mo sọ. Èyí tó bá máa ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀ ní Nàìjíríà. I don't care because something needs to spark for that bloody country tó ti mẹ̀jẹ̀ everybody. Bó ṣe mẹ̀jẹ̀ wa lẹ́yìn náà mẹ̀jẹ̀ ara yín. Àfi kẹ́ máa ṣe jàǹbá fúnra wa. Èyí tẹ́ máa ní àwọn oògùn yẹn, àwọn oògùn tí bàbá yín fún yín, kẹ́ sàsáwọn lórí burúkú politician yẹn kọ́ wọgbó lọ. Ní ṣe yẹn, ara wa la máa ṣe jàǹbá fún. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wicked diaspora, bẹ́ẹ̀ ṣe fẹ́ wicked ara yín nínú ilé. Instead of you to use those things to fight, kẹ́ bẹ Ọlọ́run, kẹ́ bẹ Jésù Kristi, kó sọmọ sọ́ọ̀tì mọ́tò wọn kí dírẹ́fà nìkan jáde nínú ẹ̀ káwọn kú dànù, kí ló ń ṣe láyé. Where is Buruji Kashamu nísìn àkútúkú ẹ̀ lọ́rùn? Where is Ajimobi? Níbo ni gbogbo wọn wà nísìn? Kò ní dá fún gbogbo wọn látòkè délẹ̀, but àwa lẹ máa ṣèkà fún, àwa lẹ máa rán kan sí, àwọn tó yẹ kẹ́ rán sí ẹ̀ ní rán sí wọn. Àwa lẹ máa wicked, àwa lẹ máa wicked. Ẹ lóògùn yẹn nílé, ẹ ní Bible nílé, gbogbo ègún tó ń bẹ nínú Bible ẹ rán padà sáwọn olóṣèlú. Àwọn ló jẹ́ ká máa suffer. Ó jẹ́ ká ti padà sí Nàìjíríà. Kí ni mò ń ṣe London for the last 24 years? Ó ti sólúwẹ̀, kí là ń ṣe ni, kí là ń jókòó sí nígbà? Àwọn jeans, àwọn trouser, alọ́nulẹ̀, alọ́nfọbọ́, àbáríṣẹ́ díẹ̀ sí, a máa ṣe business kékèké. Business ọ̀hún náà a lè bá yín ṣe láti Nàìjíríà wá sí bíbá. Ìlú tó ní iota of truth, kò sí justice system. So olóyè ń sọ pé Buhari náà dà nísìn. Níṣùrù bá mi. Mo kí gbogbo ẹ̀yin ìyá tí ẹ dúró ti olóyè. Wọ́n fi pa ni. Ìyá kan tó pè mí lánàá. I'm going into all the details. Wọ́n á pe olóyè pé kó gbọ́ nǹkan tí ìyá yẹn ń sọ. Wọ́n fi pa olóyè ni. Wàá dúpẹ́ fọ́lọ́run pé ẹ̀mí ẹ̀ ṣì ń bẹ. Èmi lè sọ fún yín pé tí kò bá ti sí actor mọ́ nínú movie gbogbo wa pátá kò sí. Tẹ́ bá ń dúró de Gani Adams bá ṣe máa dúró títí díje ẹ máa ní kí Jésù máa fi dé. Bá ṣe máa dúró dọ̀la nìyẹn. Bí yàn bá ń dúró de bàbá yẹn, bí yàn bá ń dúró de irú Gani Adams yẹn, àwọn lọ́mọ ogun tó pọ̀, àwọn ní kinní kan kinní. Ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀ síta kájọ darapọ̀, ká shut everywhere down. Irọ́ ó dáwọn dúró dá láàfin kan tó máa ṣígun fáwọn. Aláàfin kẹrì èmi rá láàfin in tó sọ lórí ibà pàtọ́jú yẹn dàpamọ́. Èmi náà ti dàgbàlagbà, máa gbé sábẹ́ ẹkùn. Ẹni tí Aláàfin sọ fẹ́mi pẹ̀lú wọn, ìyẹn ń ṣe ní tí a máa sọ lórí social media, classify information ni. Bẹ́ẹ̀ máa dúró de Gani Adams. Ẹ máa ká jọ sowọ́ papọ̀ pẹ̀lú ọmọdé yẹmọ.
kò béèrè owó lọ́wọ́ yín, ó ní kájọ sowọ́ papọ̀ ni, kájọ sowọ́ papọ̀. Wọ́n wá mọ̀ kó máa ní ìdòwó, wọ́n wá gbé ẹsẹ̀ lé àkáǹtì ẹ̀. Tinubu wá débẹ̀ kò release àkáǹtì yẹn, àbí torí ó mọ̀ pé owó ṣì wà níbẹ̀. Ó mọ̀ pé owó tó tówó ta lè fi ṣe rálì wà níbẹ̀. Owó tó tówó ta lè fi, tí bá nídìí 10 million nísìnyí, màá ní olóyè fún mi 10 million kí n lọ ẹ̀yẹ tí bá inú tíyàn ti ń ṣe nìyàn ti ń jẹ. Ìwọ náà gbójú síta kó máa ṣe tèmi náà ṣe. Púpọ̀ nínú tẹ́ pé fake account lẹ́ ń lò. Ibi tíyàn bá ti ń ṣe nìyàn ti ń jẹ. Ìwọ náà gbójú síta. Gbójú síta bí màá ti gbowó ṣe gbójú síta. Ọ wá ti àkáǹtì ẹ̀. Irúgbà tí bá ní olóyè mo nídìí 1 million. Àrówó gbà. Láti over 2 years ní àlè ṣe nǹkan kan, àṣe flyer, àṣe nǹkan kan. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó sínú ọ̀ràn míyàn yẹn. Ó lè kéré lóòótọ́, ẹ jẹ́ ká máa dá síbẹ̀. Kò ń ṣe fún Koikimedia, fún gbogbo wa náà ni. Everybody tó ń pè ní pé Koiki mo fẹ́ dáwó, ó dà kó tẹ̀ tí wá bá wa ṣe dára pé 120 yẹn fáwa tá wà nílé. Ẹ̀yin tẹ́ bá lè dá tí náà labroad 120 ẹ dá. Ẹ má listen sí gbogbo àwọn olòṣì dúpẹ́ tó dé tó dá gbogbo ìrìn àjò òru láàrin méjì. Àwọn born bastard. Let us keep pushing. Nàìjíríà máa pín, kò sí bàbá ńlá ẹni tó lè ní kò ní pín. Bẹ́ẹ̀ bá wá ní kò ní pín, Simon Ekpa náà máa fojú Nàìjíríà wọn máa bò. Mo wà lórí program ẹ̀lìn lánàá. Ẹ jẹ́ agbọ́n tó lóye sọ̀tàn torí lásìkò púpọ̀ láàárọ̀. One Nigeria ò lè work. This was in February. Tó lóye ń takùn takatatata. Ṣé òun ni Fúlàní máa jí gbé ni? Fúlàní ò lè jí gbé. Fúlàní ò lè jí olóyè gbé. Fact ni. But right now, àwa ni Fúlàní máa jí gbé. Ọlọ́run jẹ́ kí Fúlàní. Ibẹ̀ wọ́n máa padà ọ̀rọ̀ Ọlọ́run o. Àwọn tó pe Ọlọ́run náà ó padà jí wọn gbé. Sọ Ọlọ́run là ń pè. You don't have security. Sọ Ọlọ́run lẹ wá ń pè bọ́ Ọlọ́run jẹ́ kí Fúlàní jí mi. Okay, tọ́lọ́run bá jẹ́ kí ó jí wọ́n gbé. So kó jẹ́ lòmíì gbé. Is that your prayer? Àdúrà tiwa ni pé kí Fúlàní má lè rí anybody jí gbé. But all your bastard politicians are not ready to protect and defend every single one of us. Gbóhùn sókè Ìgbòho ṣá. So mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá tẹ́ dìde fún ọ̀rọ̀ olóyè Ìgbòho. Àwọn ìyá kan dìde kódà wọ́n ọ̀bọ olóyè sọ̀rọ̀ rí, but ìtọ́lọ́run rán wọn kó yẹ kó ṣe, wọ́n ṣe ní ọwọ́ ara wọn, ní àpò ara wọn, pẹ̀lú owó ara wọn. Ìyá kan pé wọ́n lánàá, and go into details. Mo dúpẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin grandma tẹ́ ń wo tààrà bí ọmọ pé arákùnrin tó jáde ó wù mí pé èmi ni mo bí. Ta ló ní fẹ́ dàbí pé òun ló bí olóyè Ìgbòho? Kọ́lọ̀ bá wa foríjì yẹ kó wá bá wa gbogbo tó bá ti ṣe tó já ṣèṣe kó parẹ́. Torí abiyamọ tó bá gbakú ọmọ ẹ̀ kò gbọ́dọ̀ tún máa jìyà kọ́kọ́ mọ́ tó bá jẹ́ pé wọ́n ní pé ẹ̀fún kan wà ẹ̀lì kan wà, èmi ò mọ̀ yẹn. Ìtàgbọ́nú ìwé ìtàn ni. Bọ́n tí mo mọ̀ ni pé èyí tí gbogbo wa bá ṣe nílé ayé yìí òun la máa fi sọ̀rọ̀ nígbà tí wọ́n bá kú tèmi bá kú. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá nation tá à ń pariwo ẹ̀ nísìn kò ṣe pé tá a bá délé lérí náà ẹ máa neglect yín, but Ọlọ́run máa ṣèdájọ́ fún gbogbo wa including myself. Àfi tó bá jẹ́ pé à ń ṣe for a reason láti fi satisfy ẹ̀yin, àbí bí à ń ṣe nítorí pé inú ń bí wa. I don't want to live in this country anymore. I don't want to live in this country anymore. But ṣé kí n wá sí ìlú tí kò ní system? Àbí kí n wá sínú ìlú tó ní system? Torí pé mo fẹ́ sọ pé mo like UK. Ṣé mo á hate UK tó yẹn? Mo ṣì ní freedom mi níbí báyìí. Mo lówó l'account, but mo ń gbádùn ayé mi. Ẹ rí pé gbogbo èèyàn ló lówó l'account nílẹ̀. Owó tó ń wọlé ní weekly àwọn èèyàn fi ń survive, owó monthly ni. Tó bá ti dé, wọ́n bá ti pín síbí pín sọ́hun, tàbí ti send ìtẹ́ ẹ̀ka send sẹ́yìn nílé. Wàhálà tí yín ló fi pa wàhálà abroad. Mo ti sọ tẹ́lẹ̀. Nàìjíríà ní owó, wọ́n wá ń gbé epo lọ sí Malta. A máa fi ń ṣe program. Dangote wá ń sunkún òfò kò ní kúre. Ó náà ń kó $100 million. Ṣé ọmọ tó ń pè ní $100 million? Kò ń ṣe million naira. Ó náà ń kó 100 million. Ó ní wọ́n gbélé ẹ̀ fún un lọ́fẹ̀ẹ́. I'm sure pé àwọn bàbá tó ní ilẹ̀ yẹn ní gbogbo ibi tó kọ́ Dangote refinery of fuel sí. I will not be surprised pé náírà lọ fún àwọn bàbá yẹn. Ó yẹ kó fún àwọn bàbá yẹn ní bí $1 million. But olórí burúkú Tinubu olè. Criminal ni mo ti sọ fún yín. Olè ní jagúrújẹrá, olè ní Tinubu. Kí ni yàtọ̀ ẹni tí owó drug bá ti wọnú account ẹ̀? Kí là ń pè yẹn? Olè ní. They are all criminals. Olóyè wa ń bẹ gbogbo wa pé ẹ jẹ́ ká sowọ́ papọ̀. Ẹ ṣé gan ni ìyá mi Jayéọlá. When as a fellow woman, I said, so sad Mrs. Dupe-Onutiri couldn't use her Western. Westernized education of grammar. Ẹ má gbé yẹn wá síbi mọ́mì.
ẹ má compare ara yín pẹ̀lú Dúpẹ́ 419 ní àwọn olóṣù Abíọ́lá ni tó bá jẹ́ pé ó fẹ́ Abíọ́lá lóòótọ́ ẹ mọ̀ pé yẹn náà bó ṣe ń dógò káàkiri nìyẹn bá àṣà Prophet Ìbẹ́tàn kọ́lọ́n kó foríjì ni ìtòun náà ṣe lórí wà lẹ́tà ṣe yanjú láti yanjú tán gbogbo tábíọ́lá ṣe náà kọ́lá ṣe wà lẹ́nu ẹ̀ ṣe má bìtì pé western kò ní western education kankan èmi mú àwọn ìyàwó Abíọ́lá kan ìkan gbé pẹ̀lú mo tẹ̀ rántí mo ti pẹ́ mọ̀ sí ló ṣe ọ̀sán mi pé ṣé mo rántí ìyàwó ẹ̀ kan mo fẹ́ dárúkọ lórí social media ọmọ ẹ̀ gbé pẹ̀lú wa nígbà tó ń renovate ilé wọn ní London I'm talking about some years back ọmọ ẹ̀ ó tẹ̀lé mọ̀ pé ọmọ Abíọ́lá ni very very understandable pẹ̀lú pàwọ̀ oṣù ọmọ olówó àwa náà ọmọ olówó ni bọ̀ tí ikú bá ti dé ikú máa ń bọ̀ lájẹ́ ni bọ̀ tó bá wa náà dáadáa ìyẹ́ ẹ̀ ní kó wá pé ṣé ṣàmáì kó wá gbé pẹ̀lú wa àwọn ọ̀pọ̀ ọmọ olówó ṣó máa lè manage báwa ṣe ń gbé ọmọ yẹn dẹ̀ gbé pẹ̀lú wa for months wá ìtàn renovate ilé wọn ní St John's wò níjọ́ náà lọ́hùn so Dúpẹ́ yẹn gbòòyàn àwọn yẹn ṣe ìyẹn dúró àwọn ìjìnlẹ̀ yẹn àwọn jáde láti ilé tó dà ìjìnlẹ̀ wo so wá ẹ jẹ́ ká ṣàtúrà ní àsìkò tó pọ̀ so my can't divert too much. So I'm very pressed with time. Bọ́n sókè gbowó ṣá. Bẹ́ẹ̀ni, tẹ bá mọ ohun tí Buhari ti ṣe sí Nàìjíríà kó tó gbé fún Tinubu Tinubu kò tẹ̀ kó gba gọ́ọ̀mẹ̀ntì yẹn but òun náà fẹ́ di pé kọ́lé bá sọ pé Tinubu ló ń lọ yẹn mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń lo fídíò wa ẹ máa bá mi kọ́tẹ̀ ìtẹ́ bá fẹ́ ń bẹ̀ ẹ máa kọ́tẹ̀ kẹ́ máa fi jẹun mo kí Yorùbá space mo rí pé mo máa ń lo fídíò mi mo ṣe rí kan tó ṣe because àwọn lè ní follower jù mí lọ èmi ò rówó gbà lórí tèmi ẹ̀yin máa fi tèmi gbowó èmi fẹ́ ká gba country tèmi náà máa set up business èmi náà fẹ́ ṣe business ẹ̀rọ pàfẹ́ jókòó máa gba 10 naira 10 pound lórí social media ni èmi náà fẹ́ nílé iṣẹ́ nílẹ̀ Yorùbá tí máa máa san tax fún government tí bá dẹ̀ ṣàṣìṣe judicial system gbọ́dọ̀ dé pẹ̀lú iléeṣẹ́ mi kò ń ṣe gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ Nàìjíríà ṣé ẹni right as a worker ní Nàìjíríà a ní judicial system ò ṣiṣẹ́ olóyè ariwo tó ń pa nìyẹn gbóhùn sókè gbowó ṣá Ọlọ́run bá ń dúró tiẹ̀ fẹ́ pè mí tó ẹ̀ mo tẹ̀ rántí American a sọ̀rọ̀ títí di òru lánàá ni kọ́nà bá ń dúró tì gbogbo ìgbà tó bá ń sàsí gbogbo àwọn tó bá ń sàsí kásàsí ẹ̀ máa padà lọ bá wọn torí pé jẹ́jẹ́ ló jókòó tọ́lọ́run bá wa gbé dìde kò wá ń ṣe pé òun nìkan lálágbára ẹ̀yin Àgbákọ́yà tó náà ń sọ̀rọ̀ sí mi kan èmi ò ní láti sọ̀rọ̀ sí anybody òye yìí problem ti gbogbo yín ni kò ń ṣe problem tèmi èyí tí Ọlọ́run fẹ́ mi láti máa fi jagun òun lèmi fi ń jà èyí tí Ọlọ́run fẹ́ yín náà ẹ lọ máa prepare every day ni mò ń jí ni mò ń wá information láti fi jagun Yorùbá nation from the media perspective so èyí tí olúkálukú bá ní òun ni kó lọ lò ẹ̀yin tẹ́ wá lówó ẹ fowó jà ẹ̀yin tẹ́ lówó ẹ comment ẹ̀yin tẹ́ lè comment ẹ máa wò wá bí orí rẹ̀ sí. a ní ká wọnú gbó àwa wọnú gbó lọ àwọn kan tí wọ́n ń àtàkì Ìgbòho wọn náà àwọn kan Yorùbá Council of Elders àwọn olófin wọn jẹ elders àwọn bombast àwọn olófin jẹ elders àwa gan tá à ń sọ̀rọ̀ gan sẹ̀ àwọn Yorùbá náà sọ̀rọ̀ on their behalf ta ló fi wọn jẹ elders láyé ìgbà kan máa ní gbogbo nonsense tẹ máa ní àwọn Yorùbá Council àwọn wo ló fi ń jẹ elders àwọn wo ló fi ń jẹ elders àárín ara yín náà kọ́ lẹ fi ń jẹra yín yẹ ṣe ẹ consult àwa nísìnyí àwa ṣe ń ṣe ìtòyìnbó máa ń ṣe làwa ṣe ń ṣe consultation ṣe fẹ́ Yorùbá nation àwọn kan náwọn fẹ́ àwọn kan náwọn fẹ́ Kóìkì wọ́n ló fi da Nàìjíríà rò ìwọ àti Ìgbòho àti bàbá Akíntóyè blábàblá a máa dìbò fún Tinubu ó dà bí ẹ lọ́kàn yẹn rò pa a máa gbébọn síta ìbáwọn MC Olúọmọ ní Tinubu lò tọ́ ní tó fi ń fìbọn fún ogun yín lórí nígbà election so ṣáwa máa ní kẹ́ má dìbò ẹ ní right láti dìbò so.
How does that make sense? Kẹ́yìn lọ ṣe wàhálà in tó ń pè ní manual wàhálà lẹ́ ń ṣe wàhálà tẹ́ ń ṣe yẹn àwa gan ò lè ṣe because àwa ti use more everything mechanized. Bí bá wá Nàìjíríà ní sẹ́mi ò lè ṣe oko máa lọ máa fi àdá ṣáàkì ní èmi ò lè ṣe o màá yà máa wò ni because a ti use more everything wà automated a ti use more ká ṣe nǹkan in a systematic way. Ẹ̀yin máa wá ṣe wàhálà yẹn tán Fúlàní kan wá dé lọ́sàn-án kan òru kan á dẹ̀ mú màálù á dẹ̀ dá síbẹ̀ wá dẹ̀ jẹ gbogbo ẹ̀ olóyè wa ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀ kí lẹ padà sọ fún náà ṣe bẹ́ẹ̀ ń bo náà ni ẹni tiẹ̀ ti pọ̀ jù kí ló dé olóyè lọ jókòó síbì kan ó dẹ̀ ti jókòó sójú kan báyìí nísìn ní Germany nínú bí tó ti ń gbádùn ayé ẹ̀ kí a máa jẹ gbogbo wa lásìkò bá tó àwa béèrè ẹ̀tọ́ fún olóyè ṣẹ́rí ọtún tó ń pè àwọn ìkànsí tó kàn ní anybody tó bá ti ṣí phone line tó ti fi íńtánẹ́ẹ̀tì sí phone ló vibrate yẹn bó ṣe máa vibrate lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi nìyẹn ní 5:20 ẹni tó ń pè yẹn ò ní wo time bí yá time tí yẹn bá ti pe Koiki lélẹ̀. That is what I am dealing with ojoojúmọ́. Mo ti pa íńtánẹ́ẹ̀tì for the fact that the internet is on 5:20 ẹ ṣáà gbọ́ phone tó ń vibrate ẹ gbọ́. That is what I am dealing with on a daily basis in the last 4 years. Máa ṣe wọ́n náà wá ṣe kò rò pé easy ẹ̀rín pé tàbádẹ́ lọ́wọ́ ẹni tó ń pè yẹn nísìn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ó lè jẹ́ fẹ́ béèrè question ó lè jẹ́ fẹ́ dáwó ó lè jẹ́ pé kankan wà ó ń bọ́ dà wọn because they don't care àwọn ọ̀rẹ́ ìṣẹ́ tó care wà Koiki time ta fẹ́ pe Koiki ṣé kò ní máa sùn pẹ̀lú ìyàwó ẹ̀ kọ́ tẹ̀ máa ṣe jigijigi kí ní kàn anybody gbàtẹ́ yẹ pé public figure ni ara problem ta ti gbé dání nìyẹn ta ti accept pé iṣẹ́ ta gbé dání nìyẹn so tá bá wá sọ pé nínú ibẹ̀ náà láti máa jẹun ṣé kò tó láti jẹ òun rẹ̀ lẹ́gbọ́ tó ń vibrate yẹn at 5:20 kíyàn kan máa pè mí ní 5:20 nígbà tó yẹ pé mo yáwó lọ́wọ́ wọn ṣèbí torí pa gbé Yorùbá nation dání ṣé bẹ́ẹ̀ ṣe ń pẹ̀lú ara yín náà nìyẹn ṣe tí n bá ṣe public figure ṣéyàn máa pè mí ní 5:20 wàá dúpẹ́ fọ́lọ́run kò ní sọ àwà kò ní rẹwà torí àsìkò gbóhùn sókè ìgbòho ṣá. kíní kan wá pẹ̀lú protest olóyè sọ ní February in tó kàn wá ni pé ká wọnú igbó ká lé Fúlàní lọ tá bá ti kọ́kọ́ lé Fúlàní lọ ẹ̀ lè kọ́kọ́ jẹun àwa máa resolve ìtókù kí ni ìtókù self-determination and it's a movement. Mo kí láti Hong Kong ìlú tó da mọ̀tún mi nọ́bẹ̀ ní in the 80s agolọ́mọ ló ń rà níbẹ̀ ó dẹ̀ ní mídíà wa kan náà tó wà ní Hong Kong tó ń ṣiṣẹ́ dáadáa mo dẹ̀ kí gbogbo àwọn mídíàs wa mo kí wọn wá kú iṣẹ́ takuntakun kò ní sú wa kò ní rẹ̀wà. Wọ́n ní sọwọ́pọ̀ ìbá Gani Adams ó fi sọwọ́pọ̀ ó fi dá dúró fi the action man mọ́ wa lọ́wọ́ and I'm not disrespecting him. He wants to be on his own and at the end of the day wọ́n náà ń pa wá ìbá náà fẹ́ ṣe anniversary ṣọ́rọ̀ anniversary lè kó kàn nísìn. I heard that he wants to celebrate anniversary. Ṣé gbogbo tó ń ṣe wá nísìn ọ̀rọ̀ party ni ọ̀rọ̀ anniversary our in danger and never celebrate anniversary OPC and OPC dẹ̀ ti pín sọ́nà so many yẹ́yẹ́. That shows that we are not having somebody like him that can defend us. Wọ́n ní àwa nínú ewu ìbá náà fẹ́ celebrate anniversary kí lẹ̀ celebrate. Ilẹ̀ Yorùbá wà in danger ẹ̀ ń sọ̀rọ̀ anniversary gbogbo yẹn á máa ṣe yẹn lọ́jọ́ iwájú. And that is why àwọn tó máa ń sọ̀rọ̀ anyhow sí yín I just wonder ṣé wọ́n ní right because àwa nínú ewu ẹ̀ ń sọ̀rọ̀ anniversary ṣáàrọ̀ anniversary lè ka gbé dání nísìn gbogbo ilẹ̀ Yorùbá wà in danger ẹsẹ̀ pẹ̀ sí in danger ó kù díẹ̀ mò ń bọ̀ àní pẹ́ parí ètò yìí bọ̀ mo fẹ́ gbá fídíò ìdílé tán káwá lọ play fídíò kan tó kù tí mo fẹ́ lò. àwọn aláàbò tó lè àmàbọ̀ wọ́n support wa wọ́n gbà sí lọ́ọ̀rì tó dálẹ̀ fúnra wa wọ́n fi mú sí lọ́ọ̀rì ìbẹ̀rẹ̀ sí ọ̀sán wọn ìbẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ lókun ọmọ Yorùbá tó bá máa wá sọ pé o fẹ́ darapọ̀ mọ́ ìfẹ́ lódùn torí kò lè bá wá di spy wò gbogbo 2 weeks ago àti ní káwọn ọmọ ẹ máa lọ bẹ́ Ògún wọ́n bẹ́ Ògún gidi láti last 2 weeks
anybody tó bá náà máa gbà bọ̀dẹ̀ fún wa lórí ìrìn àjò yìí èmi ò pity anybody tó bá kú kan pé alábọ̀dẹ̀ nìyẹn o jẹ́rẹ́ àwọn kan ní ẹ Koiki èèyàn kan kú kò yẹ pé mo lè dárúkọ nìyẹn o èèyàn kan kú mo sọ̀rọ̀ ẹ̀ kò sí tó kàn mí o any fucking body tó bá ti gbà bọ̀dẹ̀ fún wa kó kú dànù ni o kò sí tó kàn mí o torí ẹ̀ ń fi kún ránṣẹ́ sí èmi náà lójoojúmọ́ o èmi náà dúró dáadáa ni o àwa náà á dúró dáadáa ni pẹ̀lú Ọlọ́run Elédùmarè pẹ̀lú Jésù Kristi àtànábì Muhammad sallallahu alayhi wa sallam mo dúró dáadáa ni ẹ tẹ́ fẹ́ gbé ṣubú lèmi náà ọkùnrin èmi náà mọ̀ pé fẹ́ gbé mi ṣubú torí ẹ̀ ń bọ́n bastard torí tí mò ń ṣe bí ìgbà tẹ́ pé mo ń jẹ́ nǹkan kan lábẹ́ ṣé mi gẹ́gẹ́ bí Tinubu tó ń fowó bribe gbogbo àwọn olórí burúkú yín lọ́tún lọ́sì ó náà ń gba 100 million Dangote ní 100 million lòun kó fún Tinubu níbo lọ́kọ́wọ́ yẹn sí kí ló fi ṣe kí ni 100 million padà ṣe ní Lagos State tó gbà owó ilẹ̀ lọ́wọ́ Dangote tó bá ti gbọ́ máa lọ jàjà tó jẹ́ kókàn ẹ̀ 100 million wọ́n ti pin mọ́ra wọn lọ́wọ́ àwọn olùṣì olóyè gbóhùn sókè torí mọ̀ lásìkò tó pọ̀. Kọ́lọ́n bá fún òmíyọ̀ kọ́lọ́n fún lálàáfíà ara kọ́lọ́n fún lálàáfíà ara gbogbo àwọn tó kùnà kọ́lọ́n fún lálàáfíà gbogbo ìtókò ẹ̀ máa kàánú ìwé mi èmi ò níwèé tí mo fẹ́ kọ nísìnyí mo ń jọ́ ti gbogbo ẹ̀ sílẹ̀ mo kí gbogbo alẹ́ nǹkan sí mo lè má dárúkọ torí àsìkò so ẹ jẹ́ kí n sáré lọ ẹ gbọ́ lórí burúkú ilé ọmọ Yorùbá ilé ìbọn bastard Inspector General of Police ẹ̀rántí ìgbà EndSARS olè ìbò ló kówó tó kó fún ẹ sí ẹ̀gbọ́n nǹkan tó sọ this was the beginning of bó ṣe gba ilẹ̀ lọ́wọ́ yìí bàbá yẹn bàbá tiẹ̀ ó ti gbalẹ̀ ìyá tiẹ̀ ó ti gbalẹ̀ òun defend wọn 100 million ní Dangote náà ń san fún gbogbo wọn $100 million bó bá ọmọ tó ń pè bẹ́ẹ̀ gbóhùn sókè olóṣù kí ló sọ olórí burúkú. ṣe é rántí àbẹ́ ìrántí mo dẹ̀ ní ṣé ẹ fẹ́ mọ́ ká máa gbé lọ kí lẹ sọ́ngbà yẹn ṣé ìfẹ́ tẹ bá náwó tẹ bá fẹ́ náwó yín sókè o àwọn tí òye ṣe ti gbọ́ bí sì ṣọ́tún wé yín ṣe mọ́ pa lè gbé kíní lọ sí Badagry ṣá Badagry gangan lè pé wá ṣe é fẹ́ abẹ́ ẹ̀fẹ́ ó ti bẹ̀ yín ẹ̀yin tẹ́ ẹ̀ bá fẹ́ dìde kẹ́ máa lọ ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti fẹ́ dìde kẹ́ máa lọ ká mọ iye àwa tó kù tẹ́ ẹ̀ bá fẹ́ dìde kẹ́ máa lọ. Now kò sí nǹkan kan tó kù mọ́ ju pé láti wá sọ fún yín sí pé fúnrara mi èmi mo wá fà lé yín lọ́wọ́ mo fà lé ẹ̀yin ọba lọ́wọ́ mo fà lé ẹ̀yin ìjòyè lọ́wọ́ mo fà lé ẹ̀yin ọmọdé lọ́wọ́ mo dẹ̀ fà lé ẹ̀yin àgbàlagbà lọ́wọ́. ó fà lé wọn lọ́wọ́ bọ̀ kò sọ pé òun gbọ́wọ́ ó ní òun fa Dangote bẹ́ẹ̀ bá mi tó ń sọ Dangote ni this was the beginning and the genesis of how the refinery land was taken from those fathers of ours àwọn gbowó lé lórí ó ní òun fà lé wọn lọ́wọ́ ẹgbọ́n ìtókù tó padà sẹ́yìn ni. ẹ̀yin ọba lọ́wọ́ mo fà lé ẹ̀yin ìjòyè lọ́wọ́ mo fà lé ẹ̀yin ọmọdé lọ́wọ́ mo dẹ̀ fà lé ẹ̀yin àgbàlagbà lọ́wọ́. ó lọ́wọ́ yìí o irọ́ ìsàgbé wa ó di owó yín. ṣẹgbọ́n wọ́n ní ó dọwọ́ Ọlọ́run ẹ má gbọ́ Ọlọ́run wá ẹ gbọ́ Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ òun fà lé yín lọ́wọ́ ìyàn kan ló sì tún pè yẹn o at 5:30 ìṣẹ̀sí tọkàn anybody wọ́n ní àwọn fà lé Ọlọ́run lọ́wọ́ àwọn nínú má gbọ́rọ̀ Ọlọ́run wá àwọn ò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run ní kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ó ní kàn má gbọ́rọ̀ Ọlọ́run wá ṣùgbọ́n nǹkan táwa náà sọ nígbà nìyẹn ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tọ̀ ẹ má fi Ọlọ́run ẹ má fi kọ́ wa lọ́rùn kákọ̀ bẹ Ọlọ́run kó jẹ́ kí ìrìn àjò yìí kó tètè yá gbóhùn sókè criminal man. mo kí ẹ
àwa lè ń bá nọ́jà o. Tí ó bá kù díẹ̀ káàtó àwa ni kẹ́ tọ̀ wá. Gbogbo àwọn báyìí kò sí kankan tí ò lè rí nínú o. Irọ́ lọ́la. Justice Ògúntádé bàbá mi ni. Bámú bàbá wa ni. TLM. Mo kí bàbá mi ọmọ-ọba Abiodun Grace Chapel. Mo fẹ́ end program because like I said it's just half an hour but only one more video kan tí mo fẹ́ sáré slot in tásìkò bá gbà mí. Mo fẹ́ wò bí a ti bá lè slot in. Lórí Ọ̀ṣun Òṣogbo mo ṣe ń dúró kọ́ fún mi ní feedback láti Palace tí bá ti gba feedback yẹn màá communicate pẹ̀lú èèyàn ọmọ Yorùbá but for now kò tí sẹ́ni communicate. Let's see ó dà pé no Facebook ló máa wà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé káàbọ̀ sórí kan ní wa. It's just a very short program and we'll be joining us by taba tó padà wá again. Máa bẹ̀ pé kí Nàìjíríà kò ṣiṣẹ́. Àwọn tó mọ bí Nàìjíríà ṣe máa ṣiṣẹ́ àwọn ló ń gbádùn Nàìjíríà. Ìwọ tó gbádùn Nàìjíríà ló ń bẹ Ọlọ́run pé kí Nàìjíríà ṣiṣẹ́. Nàìjíríà fò Nàìjíríà kọ́ Nàìjíríà ni. Jẹ́ káwọn diaspora àwọn ni the most not gbogbo wa àwọn lọ́ntàn yìí pé Nàìjíríà máa ṣiṣẹ́ tí wọ́n bá ti wá sójú mo rí kan lọ sójú di ọba ó tún di next year kẹtó tún lówó lọ́wọ́ nígbà tó bá ti wá sójú di ọba. Thanks for coming over. Ẹja gbọ́ fídíò. Thanks for coming over. Really appreciate it. We have obviously nobody to speak on our behalf except for we've one local media. But I want to know. These are the àwọn Irish lele tó ń bínú rẹpẹtẹ pé foreigner ti pọ̀ jù ní ọ̀dọ̀ àwọn ọ̀fẹ́ yín mọ́. Go back to your country. Go back to your country. Number. The last part of the lady video. I'm gonna end this program because I'm really pressed with time because you have to get on more do so I got the last part. Bringing all these men into Ireland, young single men, putting them in a tent. What is the plan? What's this integration they're talking about? What does it mean? What is the plan? You are bringing all these men into this part of Ireland. Kí ni plan? They become nuisance, just like bí àwọn tó ń wọlé wá bá wa náà tá ṣe ń complain pé wọ́n kàn dá wọn sí ilẹ̀ wa, wọ́n dá wọn. But kí ni plan? Going to integrate? How are they going to integrate into our society? The only jobs I've seen them doing is security. I was in a main bus station in Dublin, and who is doing security in the bus station? The immigrants. They're guarding their own place. You know, like Ma fi sínú group. Ma send us in Baba ti Sanwó-Olú yẹn. That video just popped up yesterday. Video yẹn ti pẹ́ gan. Ọlọ́lọ́mọ táwọn ọmọ yẹn ti lọ mú jáde. Wọ́n kàn send us mi náà ni. Stopping Irish people going into, they're protecting themselves. You know, anyway, it's just. And the fence is not protecting you, it's protecting them. Oh, it's protecting them. No, it's actually, we're actually the ones behind the fence, really. Because we don't have a say. We have nobody protecting us. We have, you know, the government, our local TDs, our local representatives, the Gardaí, and who else? Even the people in the town. You know, there's a split in the people. It's a lovely small community and people get on really well on the whole. But now there's a divide there was never there before. And then we're being called racist. And there was a senator in the government, she called us thugs. And then I was looking at a video yesterday of Kulak. And I saw there was one young guy under about 10 Gardaí, and you should have seen the looks on their faces. You know. So we're going to come back and analyze this video properly when I come back later on in the night. Our analysis is that. But as I leave us this morning, I leave us in the name of the God of Yoruba land. I leave you in the name of whatever your belief system is. I leave you in the name of whatever you agree to believe, whether you're Muslim, you're Christian, or you're Babalawo like Awabai. Mẹ́tẹ̀ẹ̀ta la wá ń ṣe. Mo kí gbogbo wa pé ilẹ̀ wa wọ̀n nígbà mọ́ wa lọ́wọ́, bọ̀ káwa náà máa sun àsùnpara pé wọ́n lè gbà, wọ́n rẹ́dì láti gbà, Igbo rẹ́dì láti gbà, Hausa fẹ́ gbà, Yorùbá fẹ́ gbà, Indian fẹ́ gbà, China fẹ́ gbà.
There are millions of people that wants to take our land. 100 million. Ṣé what ti ta gbogbo bẹ̀rẹ̀ fún Dangote for life ni? Àbí wọ́n kọ̀ lease fún? I don't know. So when you are fighting the Igbos, ẹ máa béèrè pé ta ló gba 100 million. Message mo fẹ́ kẹ́ gbé kúrò lórí platform ní àárọ̀ ẹ̀ nìyẹn. Ta ló gba 100 million lọ́wọ́ Dangote àti pé níbo ló gbé sí? Ṣó investor sínú Lagos ni àbí ọ̀tẹ̀ ti gbé síta? Ti bá níta bí ó ti wà ní kan náà banks níta, just like how Abacha stole so much to the tune of $5 billion US. A very good morning. My name is OLAYOMI KOIKI. Mo kí bàbá Akintoye lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá òtítọ́ ta fẹ́ òmìnira pé ká kúrò ní Nàìjíríà. A máa kúrò ní Nàìjíríà. Ọ̀nà tá máa gbà oyè ìbà Elédùmarè. Tá bá ní ó máa bọ́ sórí M1, tó bá bọ́ sórí M1, whatever and however it is, mo bẹ̀ Ọlọ́run pé the spark should not be that long anymore. Next year, 2 years from now, but Tinubu should be the last president, inshallah. Good morning. Bye for now.